gbogbo eniyan mo so aso tele saye loruko Jesu aye ma netuma gbogbo agbara ti ma ndi olowo ni oruko Jesu ohun ma so dasan agbara ti be ninu eje Jesu o ma tuo sile igbekun ti aye de omo loruko Jesu orun tuo sile mo wa angeli ni oruko Jesu won ma tuo sile ogun aye o ne bori e ibi giga to le paye o ma debe loruko Jesu gbo mi gbogbo ju to target e lo si rin ajo loruko Jesu ora bu ifoju ni won agbara yo so kale wa be ni yo ri Jesu oluwa wa amen gbo mi ni inu osu ibi mi ani osu majemo osu majemo ni ti se osu karun on the 17 on the 18 on the 19 20 and 21 of May o ma ni agbara ajo ma wa ni ilu Abuja a ma gbe ina woju satani yo banda o dekun kede ya bewo pepe ya pama o ma ni agbara oluwa lo ran mi lo si ilu Abuja mo fe tu awon eniyan mi sile gbo mi ti a ba ran mi si o loruko Jesu mo ri fo pe lone ami yanu yo pa ni aye re gbagbara Olorun ja pade ibora ti ma pade ni ojo na papa ground Saint John Paul II Catholic Paris ibe lo ti pade ni opposite federal housing ni Kubwa expressway Kubwa Abuja ibe lati ma pade o ma ni agbara feed nla yen ni e jajo pade ka jo gbadura bi Oluwa ti be ti emi re wa ni waju Oluwa eni ti emi duro aye ra fohun to ba wa ni Abuja ti awon eyan ba wa ni Abuja e so fun won ka jo pade nbe to ba fe bere bere number yen iwo kan message sibe ni WhatsApp won ma download a o dari e ati iwo to ba fe ri moli yes o le book lati ori number yen gbo mi dada gbogbo agbara to ba di olowo to ba ni o ni goke loruko Jesu agbara e ma gbina wara aluba o ma dara fun o Jesu oluwa wa amen ma mi se 17 18 19 20 and 21 of May o ma le gan o ti ya o gbogbo Abuja apostle doctor SM Mustafa Jebi baba Jebi Obade o baba Jebi Obade o ayeraye setan lati na wa agbara Abuja FC Team for Christ 2021 iranse Olorun alaye ti na mi mi ma jo bulabula ninu e apostle doctor SM Mustafa Jebi baba Jebi Oba ilu Abuja ma mi titi ninu isoja alagbara layi papa korea ni di fire bi ranlowo latoke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand Saint John Paul II Catholic Parish so doju confederate housing Kubwa expressway Kubwa ilu Abuja bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi lago mẹrin irọlẹ lọjọ marun ọtọtọ iṣẹ mi ati iṣẹ iyanu ojukoju ma ṣẹlẹ dajudaju iwọ gangan lẹri kan loruko Jesu gbabẹ.